Ògo fọ́lọ́run nírí bàbá ẹ̀yin bàbá. Ògo fọ́lọ́run nírí bàbá ẹ̀yin bàbá. Ó má boyún bí wẹ́rẹ́, ó ṣàkọ́dọ́ lọ́mọ. Ta ló dàbí rẹ̀ o? Akírísọ́rẹ́ ẹgbẹ́gá o. Ẹgbẹ́gá o, Ọlọ́run ògo. Àkókò mìíràn tó rẹ̀ ẹ́ o láti bá Ọlọ́run pàdé lórí ètò wa Agbára Jésù wà síbẹ̀ tó máa ń wáyé láti iléeṣẹ́ ìránṣẹ́ Nigeria Center for World Mission CAC Revival Center. Agbára Jésù wà síbẹ̀ àpáta gàǹgà nílùú Ìbàdàn. Ọ̀rọ̀ ìyè ìmísí àti agbára Ọlọ́run rèé o tó ń ṣe iṣẹ́ ìyanu ìwòsàn àti ìdáǹdè nínú ayé àwọn olùgbọ́ ètò yìí. Wá tẹ́tí sílẹ̀ kó o wá nǹkan fìdílé pé àwọn alábàágbé rẹ báyìí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu làmìlaka ìránṣẹ́ Ọlọ́run alààyè Wòlíì Michael Olútáyọ̀ Sàláwù. Ìyájá sẹ́kẹ́sẹ́kẹ́ àtú àìsàn àjò ohun ìgbàgbé nípasẹ̀ ọ̀rọ̀ náà. Wá gbọ́ o darapọ̀ mọ́ wa báyìí nínú ìjọ CAC Revival Center. Agbára Jésù wà síbẹ̀ láti jẹ́ alábàápín nínú àgbọ̀ngbẹ̀ ìbùkún Ọlọ́run nípasẹ̀ bàbá Revival Wòlíì Michael Olútáyọ̀ Sàláwù. Lẹ́yìn ìwàásù tòní ó rí ẹ̀rí àrídájú wípé agbára Jésù wà síbẹ̀. Gbogbo ènìyàn ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọlọ́run agbára àti àṣà kò ní forúkọ rẹ. Hallelujah. Ó yé mi pé lábẹ́ àsíá orúkọ rẹ ogun àsìrá. Bí bàbá wa Dáfídì ní mo wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun tí Gòláyátì ṣubú tó lọ̀ lúlú. Ó yé Gòláyátì tó ń rọ́rí mọ́ tí mo ń rọ́rí mọ́ lónìí kí wọ́n ṣubú lulẹ̀. Amen. Kò ní forúkọ Ọlọ́run. Hallelujah. Ó kéré mo ní ògo ní forúkọ. Hallelujah. Inú Ọlọ́run yóò dùn láti fi èdìdí dí àdúrà wa bí a bá gbọ́ kìkì gbólóhùn kan lẹ́nu ẹ̀. God is so much pleased to put a seal on our prayer points if only we receive a message from Him. Lónìí ọ̀pọ̀lọpọ̀ ń dà gìrìgìrì nínú ilé Ọlọ́run ṣùgbọ́n díẹ̀ ní Kìrìsìtẹ́nì. These days we have a mixed multitude thronging the house of God, but only a few are genuine Christians. Èdè náà lè wúwo. I know the statement may sound tough, Ṣùgbọ́n Ọlọ́run bàbá wa Jésù kan mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. yes, but even the Lord God Almighty, our Father Jesus Christ, knew it to be like that. Yẹn ló yẹ sọ àsọtẹ́lẹ̀ tó nípọn. That was why He gave us a very tough prophecy. Àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn ó pọ̀ ṣùgbọ́n Kìrìsìtẹ́nì díẹ̀. That those who will go to the house of God, those who will go to the church, may be many, but genuine Christians will be few in number. Àwọn wo sì ní Kìrìsìtẹ́nì náà? Now the question comes, who are the genuine Christians? A lè là lẹ́sẹlẹ́sẹ tó pọ̀ lọ súwà. We can go into details concerning genuine Christians. Wọ́n máa mọ ẹyọ kan ṣo péré But our friend Lord will pick only one. lónìí. Even today, Àwọn wo ní Kìrìsìtẹ́nì who are the genuine Christians? tí ọ̀run mọ̀? Who are the genuine Christians known and acknowledged by God? Àwọn Kìrìsìtẹ́nì ni àwọn tí wọ́n ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí wọ́n sì dúró nínú ìgbàgbọ́ wọn. Who are the Christians? The Christians are those who have living faith in God and steadfast in that faith. Torí èsì mọ̀ọ́mọ̀ fẹ́ kí ara yé láàyò Kìrìsìtẹ́nì lẹ̀ kí wọ́n kàn gbàgbọ́ lásán lórí ẹ̀sìn kan. Yes, Satan wants everyone in the world to be mere religionists, Kí wọ́n gbàgbọ́ lórí ẹ̀sìn kan. that they have their faith, their belief in only one religion. Àwọn wo ni Kìrìsìtẹ́nì kan tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn àwọn tí wọ́n gbàgbọ́ dénúdénú? Who are the Christians? Who are the genuine disciples? These are the ones who really have faith wholeheartedly. Ṣé kò yà ọ́ lẹ́nu pé ìṣùgbọ́n ọmọ àwọn Kìrìsìtẹ́nì? We believe that even Satan knows those who are genuine Christians. Ó mọ̀ wọ́n. He knows them.
yẹn ni ẹ̀mí èṣù yẹn fi sọ nínú ayé ìránṣẹ́ yẹn pé Jésù àwa kúkú mọ̀ ọ́n, That is Pọ́ọ̀lù why àwa mọ̀ ọ́n. that demonic spirit said, Jesus Christ we know, Paul we know, but who are you? Onígbàgbọ́ Believers, Christians, kì í ṣe ẹlẹ́ṣẹ̀. remember, a Christian is not an unrepentant sinner. Ẹlẹ́ṣẹ̀ kì í ṣe Kìrìsìtẹ́nì. An unrepentant sinner is not a Christian. Onígbàgbọ́ A true Christian, a believer, ọ̀run mọ̀ wọ́n púpọ̀. God knows them. Wọ́n kéré. They may be few in number, Ṣùgbọ́n màá rọ ẹni tó ń gbọ́ mi lónìí pé o ṣe dù kó o jẹ́ kan nínú àwọn Kìrìsìtẹ́nì tí ọ̀run mọ̀ nípa dídúró nínú òtítọ́. yes, I want to acknowledge and also enjoy all viewers and listeners to this message. Why don't you be part of the few who have their faith in the Lord God and are steadfast in the truth? Jíjẹ́ onígbàgbọ́ tòótọ́. That is, being a true believer, a true Christian. Onígbàgbọ́ tòótọ́ Being a true believer, a true Christian. tí wọ́n dúró nínú Ọlọ́run. These are the ones who are steadfast in their faith in God. Ṣùgbọ́n omi nìkan ló wá ń kọ mí pẹ̀lú gbólóhùn tó tẹnu Kristi ọmọ bíbí Ọlọ́run jáde. However, there's an aspect of the utterance from the Lord Jesus Christ. This utterance gives me much concern. Torí èsì fẹ́ kí gbogbo èèyàn gbàgbọ́ lásán. Because Satan wants everyone to believe in vain. Èsì fẹ́ kí gbogbo èèyàn gbàgbọ́ lásán. Satan wants everyone to believe in vain. Ìyẹn ló ṣe ń pín ẹ̀ṣẹ̀ káríkárí lọ́wọ́lọ́wọ́. That is why in these last days he continues to spread sin and Ìyẹn ló unrighteousness. ṣe ń pín ẹ̀mí òkùnkùn lójoojúmọ́. That is why he continues to spread even demonic spirits. Toró kúkú mọ̀ pé ẹni tó nígbàgbọ́ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀. Yes, Satan knows that those who are genuine Christians have nothing to do with sin. Wọ́n gbogbo ayé láì sọ ti Kìrìsìtẹ́nì gbogbo ayé ló ní ẹ̀sìn kan tó gbámú. Don't forget, everyone in the world has one religion or the other that they hold firmly to. Èṣù gbà kó ń gba ìgbàgbọ́ lọ́wọ́ rẹ̀. Yes, Satan is determined to wrest and take away faith from your life. Ìgbàgbọ́ yìí ni ò jẹ́ kógun ti ṣẹ́ ẹ̀. Remember, it is lack of faith that has made the problem in your life to be stagnated. Ogun ìbá ti ṣẹ́ o. Even that problem in your life will have been totally destroyed. Mo bá tilẹ̀ máa gbádùn ìfẹ́ Ọlọ́run yẹn lójoojúmọ́ ní Yes. ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lóṣooṣù lọ́dọọdún ṣùgbọ́n nítorí àìní ìgbàgbọ́ rẹ yẹn ó dá ogun ayé rẹ dúró. Yes, you have been enjoying solidarity and companionship with the Lord God every time, week in, week out, month in, month out, year in, year out. But for the lack of faith in your life, Ohun tá a nílò ní ìgbàgbọ́ láti fi bá Ọlọ́run rìn. remember what each person needs is living faith to walk with God. Àti pé In addition, Jésù gan mọ àwọn tó nígbàgbọ́. Jesus Christ knows those who are faithful. Ṣé kò yà ọ́ lẹ́nu lónìí pé a ò mọ ìfẹ́ tó ga jù tó ń bẹ nínú ìgbàgbọ́ nínú Ọlọ́run tó bẹ́ẹ̀? You know that many of us these days do not know what is the deepest love of God, which is having faith in God. Ìfẹ́ tí Ọlọ́run ní ó tayọ ohun tá a lè máa fi ìgbàgbọ́ wé tó tayọ. Remember too, the Bible makes us know we do not know the length, the breadth, the width, even the height and the depth of God's love for us. We can never compare it with faith. Tó ní sáwọn tó gbàgbọ́. That is for those who believe in Him. Màá rọ̀ wá láàárọ̀ yìí I want to leave the thought this morning pé ìgbàgbọ́ rẹ̀ dà. and ask each of us, even today, where is your faith? Ìgbàgbọ́ tó ní ṣe pẹ̀lú Jésù onífẹ̀ẹ́ jùlọ. That is faith that has to do with the Lord Jesus Christ, who is ever loving. Èdè kan tó ni mo fẹ́ mọ lé lórí. I want to build on the statement, Èdè náà wà nínú ìwé mímọ́ Luke 18:8. Luke chapter 18, verse 8. Nítorí pé à ń fojú sọ́nà bíbọ̀ Jésù. Because we are looking forward to the coming back of the Lord Jesus Nílẹ̀ mi Christ. kí n máa béèrè lọ́wọ́ ìran yìí pé ṣé o nígbàgbọ́ sí Ọlọ́run báyìí? That is why I want to ask each person, do you have faith unto God? Ṣé o ní ìgbàgbọ́ tó lè fi bá Ọlọ́run rìn báyìí? Do you have enough faith to walk with God?
ṣé bí Jésù bá dé lónìí gangan tí yóò bá ọ nínú ìgbàgbọ́? If Christ will come back today, will he meet you in living faith? Irú ìgbàgbọ́ tí Ọlọ́run nílò tí yóò bá ọ nínú ìgbàgbọ́ yìí. If Christ will come back today, will he meet you in the worldly faith? Torí pé lóhun tí mo lówà wí ní ẹsẹ̀ kẹjọ yẹn ó ń bà mí lẹ́rù lójoojúmọ́. Because that proper question asked by the Lord Jesus Christ in Luke chapter 18 verse 8 is really very frightening. Ó mú ọkàn mi wárìrì. It makes me tremble. Àìní ìgbàgbọ́ mú káàdúrà kéṣù máa da àdúrà nù lójoojúmọ́. Lack of faith in the life of many people enables Satan to throw away every prayer offered by people. Mo ń rántí gbólóhùn ẹsẹ̀ kẹjọ ní ìṣẹ́jú lójoojúmọ́. And for the glory of God, I remember that statement as recorded in Luke chapter 18 verse 8 every day. Ka Bíbélì o. Mo sì wí fún yín. Mo wí fún yín. Yóò gbẹ̀san wọn kánkán. Yóò gbẹ̀san kánkán. Ṣùgbọ́n nígbà tí ọmọnìyàn bá dé. Bẹ́ẹ̀ni. Yóò á rí ìgbàgbọ́ dé ayé. Ṣé ìgbàgbọ́ kù? Do we still have living faith in the world? Ni mo sọ pé ìwàásù tàbí ẹ̀kọ́ tọ́run bá fún mi, mi ò ní sẹ́ńtà rẹ̀ lórí Kìrìsìtẹ́nì torí kò sọ pé jẹ́ o máa bá ìgbàgbọ́ nínú Kìrìsìtẹ́nì nínú ayé. Yes, that is why, to the glory of God, our friend Lord says it every time, that whenever I have the grace to minister the undiluted word of God, it is not focused on Christians alone. Because that question is, when the Son of Man shall come back, we limit faith in the world. It does not say we limit faith in the Christians. Tàbí ǹjẹ́ màá ń bá ìgbàgbọ́ nínú ayé àwọn ọmọ lẹ́yìn oní nínú ayé? Yes, it says we limit faith in the world, not in the life of the followers. Lónìí ẹ wo tí gbàgbọ́ dà lábẹ́ àsíá bí ayé ṣe ń yí bí aago, ayé yí bí aago. If you look at what has become of the world, you now see what level of faith, what quality of faith people claim in the world. Bàbá wa Júdà ó lé èdè kan, ó ní ká máa jà gidigidi fún ìgbàgbọ́ nítorí èṣù ń gba ìgbàgbọ́ lọ́wọ́ ẹni lójoojúmọ́. Yes, as recorded in the general epistle of Jude, he says, in these last days we should strive earnestly for the faith that was given to the saints. Because in these last days, Satan continues to try to wrest away faith from the life of people. Ó mọ̀ pé bí ìgbàgbọ́ bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ kò sí búburú tó lè ṣe. Satan knows that the moment genuine faith is taken from your life, you will continue to relish in evil deeds. Nígbà tí mo ń wo bí ọ̀làjú ṣe ń fẹjú kẹ̀kẹ́ lójoojúmọ́, mo ń wo pé ẹni mélòó ni Jésù ó bá nínú ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ohun tó wí. And when I look at the negative impact of what is called civilization, I begin to ask, with Christ peace faith, when he will come back, how many people will be abiding in genuine faith? Pẹ̀lú bí ọ̀làjú tó ń kan lé rẹ̀ kú, tó ń kan lé mi kú, tó ń kan ayé rẹ̀ gan kú, tó ń kan ayé mi kú. Now think of that impact, negative impact of so-called civilization that affects my home, your home, even the generality of our lives. Wòlíì àgbáyé ó lè dè yẹn àyà mi já. Ǹjẹ́ màá bá ìgbàgbọ́ báyìí? Jesus Christ, the immortal prophet, used that expression and it made me tremble. Let me repeat it. He says, when the Son of Man shall come back, we will still meet faith in the world. Ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí mi ò ní gbé ka orí àwọn Kìrìsìtẹ́nì, máa gbé kárí gbogbo ènìyàn nítorí ìgbà tí bàbá ń sọ ọ̀rọ̀, ó ní ẹ nígbàgbọ́ sí Ọlọ́run. Yes, and when I talk about faith, it will not be focused on Christians alone, it will be focused on every living being. Because Jesus Christ says in the gospel, he says, have faith unto God. Ẹni mélòó ló nígbàgbọ́ sí Ọlọ́run báyìí? How many people these days have faith unto God? À ń gbé ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan ń gbé ìgbé ayé mi, mo ní ayé mi kì í ṣe nínú Ọlọ́run mọ́. These days, each person is living a permissive lifestyle, not faith in the Lord. Olùgbọ́ mi. Brethren, Ṣé ká gbọ́n tí bàbá Júdà sọ? Júdà ẹsẹ̀ kẹta. let us listen. General Epistle of Jude, verse 3. Bóyá ìwọ náà pẹ̀lú ẹni tó ń jìjàkadì gìrìgìrì títí ìgbàgbọ́ fi bọ́ lọ́wọ́ rẹ̀ tó lóhun tó fẹ́ jẹ́, tó fẹ́ dà, tó fẹ́ jẹ́ ní ìlépa rẹ̀. Òun ló ń jìjàkadì fún. Ó jìjàkadì kéṣù má gba ìgbàgbọ́ lọ́wọ́ rẹ̀. Yes, let each of us examine ourselves. What am I striving for? What are you striving for? The word of God says we should strive for the faith, not for the things of this world. Because in these last days, Satan is putting every effort to take away faith from the lives of people. Júdà mọ̀
pé ńgbà tó wá dé èbúté kan ìlépa ẹnikẹ́ni ò ní jẹ́ ìlépa kí gbàgbọ́ má bọ̀ ṣùgbọ́n yóò máa lépa kó da eléyìí kó da eléyìí kó da eléyìí. Yes, Jude knew that in the last days, people will not be striving for the faith of the saints. Rather, they will be striving, even they will join the rat race to achieve as much as possible, to amass as much as possible in the world. ìgbàgbọ́ rẹ nínú ọlọ́run ló sì máa gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ tó ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ èṣù àtayé. Remember, it is your faith in God that will deliver you from Satan, from sin, from the loss of the world. mo má gbàgbé o Don't forget, èrò pọ̀ tó ń lọlé ọlọ́run ṣùgbọ́n kìrìsìtẹ́nì kéré ni mo mọ́lé lórí. I said earlier on, by the Holy Spirit, now friend the Lord, that so many people throng the house of God, but who are the genuine Christians? àwọn kìrìsìtẹ́nì tòótọ́ ni ojúlówó tí wọ́n di ọlọ́run mú tí ọlọ́run kan dì wọ́n mú. Who are the genuine Christians? Genuine Christians are those who have steadfast faith in God. They hold firmly to that faith, and God continues to uphold them. tí wọ́n ríran rí ìfẹ́ tí ọlọ́run ní tí wọ́n ríran rí ìfẹ́ tí jésù ní tí wọ́n tún wá ríran rí ìfẹ́ tí ẹ̀mí mọ́ ní látọdún náà mí nọlẹ̀ tó dúró tì wá. Yes, genuine Christians are those people who appreciate the wonderful love, unfathomable love of God, the unfathomable love of Jesus Christ, the unfathomable love of Father, the Holy Spirit that has established with us in the day of Pentecost. ǹjẹ́ ó tilẹ̀ pẹ̀lú àwọn tó ń yẹ ìgbàgbọ́ wọn wò lójoojúmọ́ pé tí jésù bá dé lónìí jẹ́ yóò bá mi ní ìgbàgbọ́ kó máa yẹ̀ wò kó máa examine ara rẹ lójoojúmọ́. Yes, the Holy Bible says we should examine our faith. You should examine ourselves. Do you and I examine the level of our faith, the quality of our faith? túbọ̀ yẹn kà ẹsẹ̀ kẹta yẹn ó le díẹ̀ ó dẹ̀ dára. Jude verse 3. tóró ríran rí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. olùfẹ́ olùfẹ́ nígbà tí mo fi àìsinmi gbogbo kọ̀wé sí yín bẹ́ẹ̀ ní ti ìgbàlà ní ti ìgbàlà tí í ṣe ti gbogbo ènìyàn tí gbogbo ènìyàn ní n kò gbọdọ̀ ṣàìmá kọ̀wé sí yín bẹ́ẹ̀ ni kí n sì gbà yín níyànjú pé láti máa jà gidigidi fún ìgbàgbọ́ tí a fi lé àwọn ènìyàn mímọ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. bó máa jẹ́ ìjà gidigidi tó ń jà ní pé kó da eléyìí kó da eléyìí kó da eléyìí ohun tó ń lépa yẹn á sì gbàgbọ́ lọ́wọ́ rẹ̀. Yes, remember too, what am I striving for? What are you contending for? Are you striving for the things of the world? Remember, if you fail to strive for faith, what things you are striving for will take away faith from your life. lónìí ẹni mélòó ni ìgbàgbọ́ kù náà tó kù sínú ayé rẹ̀. And these days we can ask how many people still have living faith in their lives. mo wá gbé kàrin fún bàbá wa paul nínú ìwé kọ́ńtì kejì orí kẹtàlá ẹsẹ̀ karùn-ún. 2 Corinthians chapter 13 verse ó ní 5. kó má bàjẹ́ pé ń ṣe la gbàgbọ́ lásán. All the apostles said there, except if you have believed in vain. torí ìgbàgbọ́ ti bọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ á sì ń wò wọ́n lórí òdúró. These days, you find that genuine faith has already been taken away from the lives of many people. Even though we look at them physically, we think they are alive. má wàá gbàgbé o. Don't forget, kété tí ìgbàgbọ́ bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ ó ti bọ́ sọ́wọ́ bàbá ayé yìí ó sì lọ́wọ́ bàbá tí ń bẹ lọ́run mọ́. remember too, the moment genuine faith is taken from your life is already taken and transferred to the small god of this world, that is Satan. You are no more in the firm hand of Jesus Christ. ó ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá tí ń bẹ lọ́run mọ́. Yes, you have nothing to do with our Father who is in heaven. ìyẹn ni gbólóhùn tí paul sọ nínú nǹkan tí orí kẹtàlá ẹsẹ̀ kanu jẹ́ kó ní túmọ̀ sí ọ yíyẹ ìgbàgbọ́ rẹ wò lójú ṣé mo wà ní ìgbàgbọ́ pẹ̀lú ìgbà ayé tí mò ń gbé. That is why the proclamation of Paul the apostle in that scripture, 2 Corinthians chapter 13 verse 5 is worthy of note. That is, let me examine myself, examine yourself. Am I still alive in the faith of God, àbí mo gbàgbọ́ lásán. or have I believed in vain? tóró ọgbà bọ́ọ̀rọ̀ rẹ má di yọrí sí kó o gbàgbọ́ lọ́sán ó ti ń bẹ ní ọwọ́ ọlọ́run ayé yìí bàbá ayé yìí ó ti kúrò lọ́wọ́ bàbá tí ń bẹ lọ́run. The moment you have believed in vain, it means your life is firmly in the hand of the small God of this world. You are no more in the throne of the Father who is in heaven. ǹjẹ́ lè gbà mí gbọ́ pé àìní gbàgbọ́ lónìí ó fà wá lé òkùnkùn lọ́wọ́ ó fà wá lé ìpọ́njú lọ́wọ́ ó fà wá lé ìdààmú lọ́wọ́ ó fà wá lé òfo lọ́wọ́. Do you know that lack of faith in our lives has already thrown us into the hand of demonic spirits, into the hand of powers of darkness, into the hand of poverty, of suffering? torí ìmídélè tó máa ti kúrò nínú ìgbàgbọ́ sí ọlọ́run
kò sí búburú kan tó lè ṣe lórí ilẹ̀. The moment you don't have faith unto God, you continue to relish in evil deeds. kí ni bẹ́ẹ̀ yẹn wí? ẹ máa wádìí ara yín. a ṣe yẹn mọ́ ó sì yẹ ká máa ṣe lójoojúmọ́ torí bàbá ọ̀sọ̀gbà tó máa dé ó ní ìjẹ́ máa bá ìgbàgbọ́ nínú ayé. Don't let us forget that word from the Holy Spirit. He says we should examine ourselves. Unfortunately, in these last days, most of us do not examine ourselves. We forget that Christ has already answered the question. When the Son of Man shall come back, will he still meet faith? But bó o bá pẹ̀lú àwọn tó ń wádìí ara wọn ó pèrè ẹ̀ ní kìrìsìtẹ́nì ṣùgbọ́n má gbàgbé ọ̀run mọ́ kìrìsìtẹ́nì. yes, if you do not examine yourself to see whether you are alive in the Lord, but to see whether living faith is in you, then you will not know that you have already deviated. Remember, God knows those who are genuine Christians. má gbàgbé o Don't forget. má gbàgbé o Don't forget. kété tí èṣù ti gba ìgbàgbọ́ nínú ọlọ́run nínú ayé ádámù àti éfà wọ́n bọ́ sọ́wọ́ bàbá ti ayé yìí èṣù. The moment Satan took away living faith from the life of Adam and Eve, they fell into the hand of the small god of this world, that is Satan. àìgbàgbọ́ ti ń bá aráyé jà láti inú ọgbà édẹ́nì. Remember, unbelief has been the problem with mankind since the time in the Garden of Eden. àìgbàgbọ́ yẹn ló fi jẹ́ pé ìkún omi ẹni mẹ́jọ ló là. And that was why, during the time of the flood, only 8 people were saved. àìgbàgbọ́ yẹn ló jẹ́ kí 600 people láìka ọkùnrin obìnrin láìka ọmọdé àtàgbà ó kó ẹni méjì dé ilẹ̀ lérí. It is lack of faith. It is unbelief that made out of the 600,000 people that left Egypt, only 2 of them, Caleb and Joshua, got to the land of Canaan. bí ìgbà ayé àkókò ìbáwárí bó ṣe rí ẹni mélòó ni ó délé tí ó ní ìgbàgbọ́ nínú ọlọ́run tí ó délé. And so, back to the fundamental, how many people, in looking at the level of faith in these last days, how many people still have faith unto God? How many people have the hope of getting to heaven? lónìí a nígbàgbọ́ nínú ọkọ ẹni a nígbàgbọ́ nínú ìyàwó ẹni a nígbàgbọ́ nínú òbí ẹni ṣùgbọ́n àwọn onígbàgbọ́ nínú ọlọ́run. These days, you find that the husband has faith in the wife has faith in the husband, the children have faith in the parents, but most of us don't have faith in God. gbogbo ẹ̀sìn jẹ́ni kankan wá ń sìn lónìí a nígbàgbọ́ nínú ẹ̀ ṣùgbọ́n àwọn onígbàgbọ́ nínú ọlọ́run. Yes, many of us today have faith in our various religions, but not faith in the Lord God. ṣé wo òun wo ayé bọ̀ báyìí? Now, it means this whole world is endangered. ṣé wo òun wo ayé lọ́wọ́lọ́wọ́ báyìí? Yes, the whole world is endangered. bí jésù bá dé lónìí níbo ni ó bá ọ? And so, if Christ will come back today, where will he meet you? Bí Where Jé- will he meet me? bí jésù bá dé lónìí níbo ni ó bá mi? Where will he meet me? ìjọ rẹ̀ gan níbo ni ó bá wa? Where will he meet his church that he brought ṣé with his blood? nírú àkókò báyìí tí ìjọ ti gba ti ayé ó ti gba tìjọ. Yes, in this particular time that the church is already mixed up with the rest of the world. The rest of the world have been smuggled into the church. ó ní nígbà tó ọmọ yẹn ó lè jẹ́ yóò bá ìgbàgbọ́ náà. Don't forget that question. When the Son of Man shall come back, will he still meet faith? kí ni ó ṣẹlẹ̀ bá ṣe ń lọ báyìí? Now, what will be our loss? ka bíbélì yẹn tán. ẹ máa wádìí ara yín. bẹ́ẹ̀ ni bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́ Bẹ́ẹ̀ni. ẹ máa dán ara yín wò Bẹ́ẹ̀ni. tàbí ẹ̀yin ti kára yín kò mọ ara yín pé Pé. jésù kristi wà nínú yín Bẹ́ẹ̀ni. àfi bí ẹ̀yin bá jẹ́ àwọn tí a tà nù. ewu tó ń bẹ ń bẹ ni ewu tó ń bẹ ń bẹ ni. lónìí aráyé bọ́ sọ́wọ́ bàbá mìíràn wọ́n sọ ìgbàgbọ́ nínú ọlọ́run nù. These days, many people have already gone into the hand of the strange father, that is Satan. They have thrown away faith in God. kí ni ó ṣẹlẹ̀ báyìí? What will then happen? bàbá wa gbà á níyànjú kan nínú ìwé mark chapter 11 verse 22. As further in Mark chapter 11, verse 22, there is a word of admonition there from the Lord God. àdúrà gan ìbá máa gbà nígbà tá a lọ ọ̀dọ̀ babaláwo mọ́ ṣùgbọ́n kò gbà nítorí pé a ò ní ìgbàgbọ́ nínú ọlọ́run. When it is true that we do not patronize herbalists again, we don't patronize occultists, but our prayers are not answered because we don't have faith in God. àìní ìgbàgbọ́ yẹn ó mú kí ìwà ìdìbàjẹ́ kárí. And it is that unbelief that has continued to spread out of ungodliness all over the earth. ọ̀run àpáàdì wa ń dà gìrìgìrì nítorí àwọn aláìgbàgbọ́ ń kọjá síbẹ̀ láì sanwó. According to the Holy Bible, the gates of hell continue to be expanded because those who are unbelievers continue to move in. ẹsẹ̀ 22 sí
24. jésù sì dáhùn Ó dáhùn. ó wí fún wọn pé Bẹ́ẹ̀ ẹ ní ìgbàgbọ́ sí ọlọ́run ẹni mélòó ló níyẹn lónìí? How many people have faith unto God these days? Ìgbàgbọ́ sí Olódùmarè. That is faith unto the living God. Ó mọ̀ pé ìgbàgbọ́ yóò gbé ogun mi láìsí àwẹ̀ ńbẹ̀. Don't you know that living faith in you will consume every affliction without having to fast or pray endlessly? Lónìí a ò rí àdúrà gbà mọ́ nítorí pé àwọn tó nígbàgbọ́ ní àdúrà wọn máa ń gbà. Yet these days we can no more boast of having effective prayers because it is only those people who have living faith that their prayers are answered. Ó lè gbàdúrà séjì kó fún ẹ ní nǹkan ṣùgbọ́n yóò gbà padà ní ìlọ́po méje. Remember, Satan does not have genuine gifts. Therefore, when you pray and you pray unto Satan, he will give you the counterfeit and he will take it back at the right time. Olùgbọ́ mi, Brethren, ṣé kìí ṣe pa gbàgbọ́ lásán bẹ́ẹ̀? have we not believed in vain? Tóró ọkàn máa tún padà sí gbólóhùn yẹn, ọkàn kọ́kàn tó ń dẹ́ṣẹ̀ kìí ṣe onígbàgbọ́. Don't forget, any unrepentant sinner is not a Christian. Kìrìsìtẹ́nì kìí ṣe ẹlẹ́ṣẹ̀. Yes, a Christian is not an unrepentant sinner. Ẹlẹ́ṣẹ̀ kìí ṣe onígbàgbọ́. Yes, an unrepentant sinner is not a Christian. Bó bá wá jẹ́ àkókò tìrán àti mí ní èsì ń pín ẹ̀ṣẹ̀ yẹn kárí tí onígbàgbọ́ ní ọba ẹ̀. Yes, and so if it is during our dispensation that Satan continue to spread sin, are you a believer? Are you a Christian? Am I a believer? Ṣé kìrìsìtẹ́nì ni mí? Ṣé kìrìsìtẹ́nì ni wọ́n náà? Are you a Christian? Am I a Christian? Ṣé onígbàgbọ́ ni mí? Are you a genuine believer? Ẹ̀yin ọ̀dọ́, All the youths, ìgbàgbọ́ Joseph jẹ́ kó yẹ pé bí n bá ṣe yìí kí n ṣẹ̀ sí Ọlọ́run. Remember, it was the worthy faith in the life of Joseph that made him ask that question, for me to do this and sin against God, God forbid. Ní Sunday àkọ́kọ́ yìí, ìkorò nínú ayé rẹ̀ kọ́run máa bá mi gbé mi. Amen. In the name of Jesus Christ. Ohun tó torí ẹ̀ ń ronú lórí àwọn ọmọ wọ̀nyẹn kọ́run kó ṣe ní àṣepọ̀. Amen. Ohun tó torí ẹ̀ ń ronú nítorí tiẹ̀ gangan kọ́run kó parí iṣẹ́ náà. Amen. Ìgbàgbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. That is faith in God. Káṣẹ́ 23-24. lóòótọ́ ni mo wí fún yín Sure. ẹnikẹ́ni tó bá wí fún òkè yìí pé Pé ṣídìí ṣídìí. kí o sì bọ́ sínú òkun Bẹ́ẹ̀ni. tí kò bá sì síyèméjì lé ọkàn rẹ̀ Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ Bẹ́ẹ̀ni. yóò rí bẹ́ẹ̀ fún Bẹ́ẹ̀ni. nítorí náà Yes. mo wí fún yín Yes. ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà Eh. ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà Ó tán. yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Wọ́n nítorí pé a ò gbàgbọ́ lónìí. But because most of us are not genuine believers, Kò síbi dá àṣà láì wá Jésù lọ ṣùgbọ́n a ò lọ pẹ̀lú ìgbàgbọ́. yes, we go to various places, various assemblies, as if Jesus Christ is missing. But we do not go with living faith. Ìyẹn mú kí ilẹ̀kùn gbígbàdúrà lọ́run kó tì. And that is why the doors of answered prayers are shut. Ọ̀pọ̀ wa ìbá máa gbádùn Ọlọ́run ṣùgbọ́n kò sí ìgbàgbọ́ ààyè nínú ẹ̀. Many of us who have enjoyed fellowship with God, but for the lack of genuine faith in them. Olùgbọ́ mi, Brethren, Jésù ò ní pè á lọ́mọ àlè báyìí. now we Satan not call us bastards. Torí wà pé ojoojúmọ́ ló ń wí ní wa sọ́dọ̀ ara rẹ̀ bó ṣe wí ní Ádámù àti Éfà sọ́dọ̀ ara rẹ̀ nítorí pé wọn ò gba Ọlọ́run gbọ́. Yes, every day Satan continues to win so many souls onto his side, just as he was Adam and Eve, because they don't have faith in what God has said. Nínú ìwé Hebrews chapter 12 verse 8 and 9. Hebrews chapter 12, verses 8 and 9. Èsì wọn ń pè wá bẹ́ẹ̀ báwa gan ò bá pera wa bẹ́ẹ̀. Even Satan calls us bastards, even if we don't call ourselves bastards. Torí oyè ẹni tó ń mí lónìí ló fẹ́ kó sọ́dọ̀ ara rẹ̀ lẹ́yìn tó kì í sì ṣe bàbá wa. Bàbá wa tí ń bẹ lọ́run ń bẹ. Now, and because Satan wants everyone to come to his side, he knows that he is not our father. Our Father in heaven, the Almighty God, is there forever. Ka Bíbélì. ṣùgbọ́n bẹ́yìn bá wà ní àìsí ìbáwí Bẹ́ẹ̀ni. nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín Dúró bẹ́ẹ̀ ọmọ mi. Ó yẹ ọkàn tó nígbàgbọ́. Gbogbo ìbáwí tó wà nínú Bíbélì yóò bá wọn lára mu. Wọ́n máa tẹ̀lé nítorí pé wọn ò fẹ́ kéṣe ó jí ìgbàgbọ́ wọn. Yes, those people who have living faith unto God, we accept all the rebuke, all the reproof, in all the warnings given in the Bible, because
They don't want Satan to gain them. wọ́n mọ̀ pé báwọn máa ṣaláì ní ìbáwí ohun tí bẹ́ẹ̀lì ń sọ fún wa láti bá wa wí yẹn èṣù ti wíìn ní wọn sọ̀dọ̀ ara rẹ̀. They know that the moment they do not accept the rebuke, the reproof, which is in the Bible, it means Satan has won them to his side. mo ń bẹ̀ wá lónìí. I'm feeling back today. ṣé ń gbà dádúrà ọgbà tí ò ti dẹrú babaláwo báyìí. Now, look at the times of belief. Have you not become a victim in the hands of the herbalist? wọ́n gun ayé rẹ̀ tí ò lọ tó sọ̀rọ̀ ẹ̀ ní orúkọ má lọ mọ́ nítorí àìgbàgbọ́ tó ń gbé inú rẹ̀. Look at the protracted problem in your life. It has refused to go because of lack of faith in your life. wọ́n ogun tó ń jà ọ́ lónìí ó di má lọ mọ́ kò kúrò lọ́dọ̀ rẹ̀ mọ́ nítorí pé o ò ní gbàgbọ́ tó lè fi gba ire náà gba ìwòsàn náà gba ìbùkún náà. Yes, look at the mountain of problems that have refused to come down and become plain in your life because you don't have enough faith to receive victory, to receive even the blessings from God. ẹ kí èsì ẹsẹ̀ bíbélì tó kẹ́yìn verse 24 ni yóò sì rí bẹ́ẹ̀ fún yín kò ní gbà àwẹ̀ ogójì kó lè rí bẹ́ẹ̀ nítorí ìgbàgbọ́ rẹ̀ yóò sì rí bẹ́ẹ̀ fún ọ. Remember that scripture read, it says, once you have faith and you tell this mountain, move, it will move and it shall be so for you. nínú ìwé Matthew 21 verse 21 Matthew chapter 21, verse 21. lónìí yìí gangan Even these days, mo dúró nínú ìgbàgbọ́ ọmọ in ọlọ́run the name of Jesus Christ. gbogbo ire ayé rẹ̀ tó dúró sójú kan kó o bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí. mo sọ̀rọ̀ nínú ọlọ́run nínú ìgbàgbọ́ nínú Jésù àṣeyọrí kó bẹ̀rẹ̀ sí ní jẹ́ tirẹ̀. gbogbo ohun tó ti pè tó rí dáhùn gbogbo ogun tó ń jà ọ́ tó dúró pa sójú kan nínú omi ara nínú ẹ̀jẹ̀ nínú ẹ̀dọ̀fóró nínú ẹ̀dọ̀fúgẹ́ nínú oríkún nínú ẹsẹ̀ níbikíbi tó gbé wà lọ́wọ́lọ́wọ́ yìí mo sọ̀rọ̀ ìgbàgbọ́ Yes. mo porúkọ Jésù ní ìgbàgbọ́ mo ní Yes. kógun náà kó bá òní. In the name of Jesus Christ. jókòó Let's sit down. kí ni bẹ́ẹ̀ yẹn wí. jésù dáhùn ó sì wí fún wọn pé bẹ́ẹ̀ lóòótọ́ ni mo wí fún yín lóòótọ́ ni mo wí fún yín bí ẹ̀yin bá ní ìgbàgbọ́ bẹ́ẹ̀ yìí bá ní ìgbàgbọ́. tí ẹ kò bá sì síyèméjì ó tán à ń lọ wájú ọlọ́run lójoojúmọ́ lónìí pẹ̀lú iyèméjì kí la rí mú bọ̀. Most of us these days go to the presence of God with doubt, lack of faith. What shall we get in kí return? la ó rí mú bọ̀. What shall we get in return? ọmọ mi máa fi gígùn bẹ̀ yẹn má ti jókòó. mo ń fi gbólóhùn kan sétí ìgbọ́ gbogbo yín bóyá eléyà lè mọ ọ dúró nínú ìgbàgbọ́ ọlọ́run kí Jésù bá ẹ bẹ̀. I'm bringing a statement unto our listening so that probably you have this, Christ himself will establish himself in our heart. àwọn bàbá wa ní mẹ́ta kan wọ́n lọ ibi àdúrà 3 people, 3 patriarchs went to a place of prayer. ní orí òkè yẹn On that prayer mountain, wọ́n kọ́ ilé síbẹ̀ they built a house there. tó jìnnà sí igbó tó yí orí òkè yẹn ká. And the house was a bit distant from the forest around the prayer mountain. wọ́n ń gbàdúrà lọ They were praying, àwọn mẹ́tẹ̀ẹ̀ta 3 of them. àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹnìkan nú wọn ni mo gbọ́rọ̀ náà lẹ́nu ẹ̀ tó ọjọ́ wà nínú yàrá yẹn ní hall yẹn ní orí òkè yẹn. A friend Lord heard the story from one of the 3 who were in that particular room in that house on the prayer mountain. bí àdúrà ṣe ń lọ And they were praying. ìkan nínú wọn wá wípé One of them said, ẹ bá òun gbóhùn sókè let us gently lift up prayers. àwọn ò ní kúrò bí We will not leave this house, ọ̀yà làwọn fi bírèkì àwọn sì ní kúrò ní hall yìí. that we be in this particular room. And we are going to break our fast with a grass cutter. ẹni tí ó dàgbà jù nínú wọn ló sọ wípé orí ẹ̀ dàrú ni And nínú hall yìí. And the elders among them said, what are you saying? Are you insane? How can we have a grass cutter inside this hall? tí a máa wá fi àdúrà alẹ́ a máa lọ bọ́ sí gbó máa wá ọ̀yà. Shall we leave our prayers and go to the forest to look for grass cutters? bẹ́ẹ̀ ni ẹni tó kéré jù nínú ẹ sọ pé ẹ má bá mi sọ ẹni tí a jọ wá yìí tá a wá bá ń bì lórí òkè Jésù kò sóhun tí ò lè ṣe ẹ kàn bá mi sọ kẹjọ wá ìtókù fún Jésù pé ibi tá a gbé wà a ò ní kú òbí a sì ọ̀yà náà sì fi búrẹ́kì láago 6. Then the youngest of the 3 said, I don't want any controversy about it.
the one we have come to meet, the Lord Jesus Christ has said it. Leave it in his hands. He has already said it, and that is why I say you should join me in the prayers that we will break our fast with a grass cutter inside this room. ó mọ ọlọ́run tó ń sìn. He said it in faith. He knew the Lord God whom he served. àwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní bú ọ ní má bú ẹ bá mi ò ní ká ẹ gbàdúrà sí yín ẹ gbàdúrà sí olúwa tá a tọ̀ wá síbi àdúrà pé ibi ìlà àjòkò sí ọ̀yà láti gbẹ́dọ̀ fi pray. Yes, and the other two people thought that he was insane and they were rebuking him. But he still told them, I am not asking you to pray for me, but pray unto God. Because his word has said it that in this room where we are praying, we are going to use a grass cutter to break our fast. àìgbàgbọ́ rẹ ló mú kó o máa dún ọlọ́run bí ẹni kékeré ẹni ńlá lọ́lọ́run. Yes, it is because of lack of faith in your life. That is why you underrate God, you undervalue God. God is great and mighty. àìgbàgbọ́ rẹ ló mú kó ogun ayé rẹ yẹn di ò nítorí o gbégbé sẹ́ ìgbàgbọ́ o sọ̀rọ̀ ìgbàgbọ́ o hùwà ìgbàgbọ́. Yes, it is because of lack of faith. That is why the problems in your life still continue. They are not removed because you have not spoken the word of faith. You have not taken a step of faith. You have not thought in the thinking of faith. bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀síwájú náà àdúrà wọn. The three of them continued in their prayers. nígbà tó di bí aago mẹ́ta ọ̀sán Around 3 p.m. that day, ọ̀yà a very big grass cutter ó fo ibi pèpele tí wọ́n máa gbà wọlé ó fò ó bọ́ sáàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà eléyìí gbé bíbélì wà tọ̀hún náà bíbélì wà ẹ̀kẹta wà bẹ́ẹ̀ ni ọ̀yà ẹ̀ dọ̀bálẹ̀ sáàrin wọn. Now, the grass cutter came from the bush and climbed the steps and went into the midst of the three of them. And since they were praying, the only weapon they had was the copy of the Holy Bible. The moment they saw the grass cutter, the first one hit it with the Bible, second one did the same, third one did the same, then the grass cutter lay still. ẹni tó kéré jù ló ní kó bá ń gbàdúrà bàbá àgbàlagbà tó jù láàrin wọn ọmọ yẹn wá sọ pé dádì ẹ̀yin ní ká ẹ gbọ́ ìyá ìkẹ́ lọ ṣàáyàn rẹ̀. Then the youngest one who had faith told the eldest one, Baba, since you didn't have faith and God has done it, it is you who will prepare this particular meal for us. ẹ̀yin lẹ̀ ń bú mi lẹ́ẹ̀kan ẹ̀yin ní ká ẹ gbọ́ ìyá ìkẹ́ lọ ṣàáyàn rẹ̀ kẹ́ máa gbé bọ̀ láago mẹ́fà ká jẹun bí. You are the one doubting the authority and power of God. And since God has done it, please get it ready for us so that we break our fast by 6 p.m. ẹ̀yin ọmọ mi mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ jọra wa kájọ Jésù. Let us be Christ-like. ibi tá a wà yìí lónìí ìgbàgbọ́ ló gbé bẹ́ẹ̀ yìí ró. Yes, this mighty edifice where we are worshiping God has been upheld through faith in God. àwọn Amẹ́ríkà mẹ́rẹ̀ẹ̀rin tó wà nígbà tá à ń ṣe ìpìlẹ̀ ilé yìí wọ́n mọ̀ọ́mọ̀ sọ fún mi pé rọ́ṣàlá ṣé kìí ṣe pé nǹkan wà kẹ́ ní irú eléyìí ẹ̀dẹ̀ ní 24 àbí èlò 32 náírà lọ́wọ́ ẹ sì wá kòtò tó gùn tó báyìí ẹ wo bó ṣe jè sílẹ̀ mo ní kò rí bẹ́ẹ̀ èmi mẹ́ni náà tí ó kọ́ ilé Yes. wo bí ìwọ ló dá ogun ayé rẹ̀ dúró. Yes, it is you, because of lack of faith, that have made your problems to remain in your life. oyè ohun tá à ń gbúrò nínú iṣẹ́ ìránṣẹ́ yìí lónìí ìgbàgbọ́ ló ń gbé Yes, ìgbàgbọ́ ló ń gbé Yes. kì í ṣe pé a ní owó kankan bí kankan. all the mighty exploits that God has been working in this ministry, it is not because of physical money, but it is because of faith in God. ìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta bàbá Àkàndé ìkan nínú àwọn alábòjútó ẹni tó jẹ́ alábòjútó lẹ́yìn tí ọ̀gá mi sùn nínú Olúwa bàbá Àkàndé ẹnì kẹta nìyẹn òun gan ni mo gbọ́ lẹ́nu rẹ̀ pé ibi tá a jọ gbé ń gbàdúrà yìí òun ti rí ohun tí gbàgbọ́ ṣe lójú òun ló sọ̀rọ̀ yẹn fún mi pé òun ní ẹnì kẹta wọ́n sì pé ẹni tó dàgbà jù pé bàbá ẹ̀yin lẹ́ ń bú mi lẹ́ẹ̀kan ẹgbẹ́ ọ̀yà yìí ńlẹ̀ ẹ lọ ṣàyàn ẹ̀ torí ẹ ò mú gbàgbọ́ wá bí ẹ̀kan wà lásán ni ẹni mélòó ló lọlé Ọlọ́run lónìí pẹ̀lú ìgbàgbọ́. How many people go to the house of God these days with living faith unto God? a sì dá ogun ayé wa dúró. And yet, because we don't have faith unto God, we have made the problems in our life to remain. a dá ogun ayé wa We dúró. made the problems in our lives to remain. ìyẹn bẹ́ẹ̀ That is first part.
èkejì Second part, bàbá gan tí mo kọ́ iṣẹ́ olúwa lọ́dọ̀ rẹ̀ even the spiritual mentor of our friend the Lord, oṣù tí wọ́n parí usage the month when the university college of spiritual building was completed tó di lílò and it went into commissioning. oṣù yẹn ló ní accident That particular month, he was involved in a ghastly accident pẹ̀lú mọ́tò tuntun tó rà with his brand new car. ìhà rẹ̀ márùn sí kan márùn ló kán ìhà And 5 rib bones were broken. bó ṣe ṣáájú lẹ́yìn tí accident yẹn ṣẹlẹ̀ ó ní kán máa gbé òun lọ sí olúgbòde òun ò gbẹ́dọ̀ lọ wọ́n ṣẹ̀ sí usage wọ́n gbé rárá o ẹ máa gbé òun lọ sínú ṣọ́ọ̀ṣì olúgbòde headquarters CAC. Then, the moment he came back to consciousness after the accident, he ordered that he should be taken to the missionary headquarters of First Apostolic Church at Olugode. He did not want to be taken to the hospital. irú ìgbàgbọ́ wo ló gbà tó wọn ayé rẹ̀ wá ń rákòrò tó ń rákòrò tó ń rákòrò tó jẹ́ kí ìgbàgbọ́ nínú ọlọ́run gbé ogun náà mì. Yes, what is the level of faith? What is the quality of faith in your life which has made the problem in your life to stagnate and you don't allow faith in God to remove the problem? lónìí à ń jẹ́ kìrìsìtẹ́nì ṣùgbọ́n ò jẹ́ kí ìgbàgbọ́ náà ọlọ́run ṣiṣẹ́ kankan. Yes, these days we say we are Christians, but we don't allow our faith in God to work wonders. mi ò ní fẹ́ kó yín mú dàárọ̀ yìí ni mo dúró ní ìgbàgbọ́ pẹ̀lú orin tí mo kọ ní alẹ́ ààyè ìgbàgbọ́ Mo ti wọ̀lú rẹ̀, ààyè ìgbàgbọ́. Mo ti wọ̀lú rẹ̀, àsíá Jésù mi lẹ́gbẹ̀ẹ́ lórí mi o. oye ohun tẹ́ ń kúrò nínú iṣẹ́ ìrànṣẹ́ ìgbàgbọ́ ló ń gbé jáde. All the wonders that God Almighty, even the Holy Spirit, have been working in this ministry, they are as a result of faith in God. torí mo ní ìgbàgbọ́ náà ọlọ́run pé kò sóhun tí ò lè ṣe. Yes, to the glory of God, our friend Lord had that faith in God that is the wonder worker. àti pé kò yí padà. And that God remains God. He said, I am God, I do not change. mi ò fẹ́ kó trọ́nglé bá sọ pé ọjọ́ báyìí ni bàbá lò ṣùgbọ́n ọjọ́ tí wọ́n retí ikú ẹ̀ gangan tó mọ̀ pé àwẹ̀ gbogbo ẹ̀gbẹ́ ti rà ẹ̀gbẹ́ bíi tí ìhà márùn gbé kan yẹn ó ti rà tí wọ́n retí pé láàárọ̀ ọ̀la agbẹ́dọ̀ sí bàbá yìí. Yes, and at that particular time, that spiritual mentor of our Father and the Lord, who had already 5 rib bones that were broken, and pus was emitting from the side, and people thought he would die the following day. tóun sì gbà And he had faith in God. pé kóun ní òru ọjọ́ yẹn mọ́júmọ́ Overnight, Jésù dé Jesus Christ came to that our Father and the Lord. ó wọnú ṣọ́ọ̀ṣì olúgbòde He went into the CAC missionary headquarters at Olugode. ó lọ sínú yàrá ibi tí wọ́n gbé He bàbá went into the room where that Father and the Lord was seated. ó mú egungun àkọ́kọ́ He took the rib bones, ó fẹ́ funfun sí he just blew some breeze on it ó so pọ̀ mọ́ra wọn and joined them. ó mú èkejì Did the same for the second one. ó fẹ́ funfun sí He just blew some breeze on ó it so pọ̀ mọ́ra wọn and joined them títí ó fi ṣe mára until he worked on the 5 rib bones. ó wá gbé ọwọ́ lé Then he laid his hand on him ètùtù and all the pus, gbogbo ohun tó ti rà everything that had become degenerated, bàbá fọwọ́ rà báyìí the Lord Jesus Christ removed them. olúwa wá sọ pé ẹ̀gbẹ́ yẹn gan ni kò fi sílẹ̀ kó sùn Then the Lord told that our friend the Lord, sleep on that side of your body. bó ṣe bẹ̀rẹ̀ sí ní sùn As he was sleeping soundly, ìyàwó rẹ̀ gbúrò rẹ̀ ní ẹsẹ̀ ọ̀nà ẹsẹ̀ bẹ́ẹ̀dì ó gbúrò bó ṣe ń sùn oní bàbá yẹn kú nìyẹn o then the wife listened to the snoring and the deep sleep, and the wife misinterpreted it to mean that our friend Lord was dying. báwo lẹni tí àyà rẹ̀ tẹ́gbẹ̀rẹ̀ ti ń rà ṣe báyìí ń han oorun How is it that someone whose rib bones have been broken and pus was emitting from the side, how could he be sleeping so soundly? ó sùn oorun yẹn ó le He slept soundly. ó yẹ ẹyin tí ọ̀tá ti gbà láfíà rẹ̀ mo sọ̀rọ̀ nínú Jésù mo sọ̀rọ̀ nínú Jésù ó yẹ ẹni tí ọ̀tá ti gbà láfíà rẹ̀ nítorí pé mo nígbàgbọ́ Yes. nínú Jésù Yes. ẹgbẹ́ àlàáfíà lónìí Amen. mo sọ̀rọ̀ ìgbàgbọ́ oyè ogun tó ń ja ẹnì kọ̀ọ̀kan yín
kí ogun náà kó bá òní lọ. Bàbá wa wí pé ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Jesus Christ says, have faith unto God. Níwọ̀n tí Ọlọ́run yẹn ò yí padà. See, God is the unchanging changer. Málákì orí kẹta ẹsẹ̀ kẹfà ó ní mi ò yí padà. He says, I am the Lord, I do not change. Má jókòó. Don't sit down. Mo mọ̀rọ̀ Ọlọ́run lọ sí ìdánidúró. Message is concluded. Olùgbà mi wọ́ bí. Let's listen. Mo ń sọ̀rọ̀ nínú ìgbàgbọ́ nínú Jésù. Our friend of his ministry under the banner of faith in Jesus Mi ò Christ. fẹ́ mọ̀ bí ogun náà ṣe tóbi tó I ní don't ayé want to rẹ̀. know the enormity of the problem in your life. Mi ò fẹ́ mọ̀ bí ogun yẹn ṣe tóbi I tó. don't want to know the seriousness of the affliction in your life. Bàbá wa Jésù ó ní ẹ ní ìgbàgbọ́ nínú Jesus Ọlọ́run. Christ says, have faith unto God. Mo wá wí pé Therefore, ogun náà kó bá òní lọ. Mo wọnú ìgbàgbọ́ nínú Ọlọ́run lọ. Mo pe ogun ayé rẹ níjà. yes, I challenge the problem in your life. Mo ní nítorí ìgbàgbọ́ mi nínú Ọlọ́run. Because of my faith in God. Kí ogun náà kó bá òní lọ. Má jókòó, wo bí. Don't sit down yet. Bàbá sọnù débi pé ní aago márùn-ún mẹ́fà fẹ́ lọ ró. Olúwa gan ló tún jí pé lọ múra. Ìwọ ló sọ̀rọ̀ Ọlọ́run ní ìdájí òní. Wo bí ẹni tí mo bá gbé ni kì í yẹ pé wọ́n ní wọ́n pé ẹni tí mo bá gbé. Was not a mere story. Our friend Lord lived with his spiritual mentor for years. Ẹni tí mo bá gbé. The person he lived with. Ẹni tí mo bá gbé. The person he lived with. Olúwa jí. The Lord Jesus Christ went to him between 5 a.m. and 6 a.m. Woke him up. Lọ́wẹ̀. Go and have your bath. Wọṣọ rẹ. Put on your dress. Ìsìn àárọ̀ wò ní wọ ló The ṣe. early morning prayer session will be conducted by you. Ìgbìmọ̀ tí wọ́n ti ń ṣe pé báwo la ṣe sìnkú ẹ̀ tó bá kú. Even though a committee was already being raised to arrange for the burial. Ẹ̀yin tí a ti débẹ̀ rí pé ṣọ́ọ̀ṣì tó gùn ni. Ní àárọ̀ ọjọ́ yẹn pé wọ́n máa ṣe prayer àárọ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ni bá ti rí lórí ìdúró báyìí. Bíbélì ń bọ́ lọ́wọ́ wọn máa tú dànù. And people came for the early morning prayer and they saw that our friend the Lord standing in front. They thought it was a ghost. They ran away. Òun ló tún pè wọ́n. He was the one who now called them. Pé ẹ má lọ. Told them, come back, don't run away. Ẹ wọlé. Come into the church. Ẹni tí mo ní ká ẹgbẹ́ mi tọ̀ wá yẹn ó ti wá lóru àná ó ti wò mí sàn. Yes, the one for whom I told you to carry me had already come. He has killed me totally. Òun ló ṣèṣìn lọ́jọ́ yẹn. Yes, it was that a friend of the Lord who conducted the early morning prayer worship service that day. Ó wàásù ìgbàgbọ́ sí wọn. And he gave them a message telling them to have faith in God. Súlẹ̀ ọjọ́ yẹn inú ìjọ yẹn ń dà gìrìgìrì máa lọ wò máa lọ wò. Throughout that day, people came into the church to cast a glimpse at him. Olúwa sọ ìgbàgbọ́ mi yí kó sọ mí di ohun ìsọjí àdúrà. Sọ ìgbàgbọ́ mi jí. Sọ ìgbàgbọ́ mi jí. Kó sọ mí di ohun ìsọjí fún gbogbo ènìyàn. Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtò dodo Jésù kò jẹ́ gbẹ́kẹ̀lé òkú kan lẹ́yìn òru kọ́lá Jésù ó dúró lé bí sábàtà ilé mìíràn bí orin mi.
olúwa bù sí ìgbàgbọ́ wa. Remember the disciples told Jesus Christ, Master, increase our faith. bí ọ̀rọ̀ bá rí báyìí bàbá bù sí ìgbàgbọ́ In wa. this situation, Master, increase our faith. olúwa fún mi ní ìgbàgbọ́ tí màá fi ṣẹ́gun tí màá fi dá ṣẹ́gun lórí ìrìnàjò ayé mi àdúrà. fún mi ní ìgbàgbọ́ tí màá fi rìn tí màá fi di aṣẹ́gun àwájú aṣẹ́gun lọ o. Àwájú aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwájú aṣẹ́gun, àwa máa já ṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ. Listen, mo mọ̀. I know him. bá mi wo ogun kan tó tóbi. Think of a very serious problem you have. tó ti bájà. You have battled endlessly and no solution. sọ fún olúwa pé lónìí nítorí ọ̀rọ̀ rẹ yìí mo ti gbà ọ́ gbọ́ pé ìwọ ni ẹni náà. Lord, I ṣé nǹkan believe. báyìí nínú ayé mi àdúrà. Our problems in my life. Gbàdúrà. Amen. Kí lẹ ò lè ṣe Ọlọ́run àwẹ̀. Kí lẹ ò lè ṣe? Tálẹ̀ ojúlọ. Tálẹ̀ ojúlọ. Ọlọ́run àwa. Tálẹ̀ ojúlọ. Kí lẹ ò lè ṣe? Kí lẹ ò lè ṣe? Ọlọ́run àwa. Kí lẹ ò lè ṣe? Tálẹ̀ ojúlọ. Tálẹ̀ ojúlọ.
ọmọ lanu kó o gbàdúrà kó o wo ẹrù kan tó wúwo jù wo ẹrù kan tó wúwo jù wo ẹrù kan tó wúwo jù jẹ́ kí ìgbàgbọ́ bá ọ gbé nílẹ̀ kó gbé ẹrù náà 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 kó gbé ẹrù náà. We are going to exalt the Lord Jesus Christ. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣẹ̀dá. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mímọ́, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Mo yíyan ọba mímọ́, mo yíyan olóore mi, mo yíyan olùgbàlà, ọba tó ṣàgbára mi. Bàbá mímọ́, ọmọ mímọ́, ẹ̀mí mímọ́. Thank you, Lord. Dìjú rẹ̀ Let's shut our eyes. a gbé ọ̀gá lónìí. Thank you, Lord. We exalt you. Ẹ tún sọ wá jínú ìgbàgbọ́. Thank you, Lord. Ẹ tún sọ wá jínú ìgbàgbọ́. Thank you, Lord. Bàbá bó o ṣe ń bù sí ìgbàgbọ́ wa lónìí bàbá
lónìí ẹnì kọ̀ọ̀kan tó ń gbọ́ wa tó ń rí wa níbi tó gbé ń wò wá lọ́wọ́lọ́wọ́ ní ìṣẹ́jú ìyanu kó bẹ̀rẹ̀. ìyanu kó bẹ̀rẹ̀. ìyanu kó bẹ̀rẹ̀. bàbá wa àwọn mẹ́ta ìkànnì wọn nígbà tí bàbá gbédé arúgbó yẹn tó gbédé wọ́n ní bàbá kọ́kọ́ mú ti ṣe bẹ́ẹ̀ lọ́lọ́gbọ́ oníṣègbè wọn ló pe Jésù wá àbí ẹnìkan ló pe Jésù wá Yes. pé kí Jésù wá ṣe ìyanu láti òní lọ ìyanu kó bẹ̀rẹ̀ nínú ayé wa bá a ṣe ń sọ jí nínú ìgbàgbọ́ lónìí nínú ayé àwọn ọmọ wọ̀nyẹn níbi tí wọ́n gbé wà kí ìyanu ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nínú ayé àwa náà kí ìyanu ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nínú ilé wa kí ìyanu ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní àdúgbò wa kí ìyanu ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nínú iṣẹ́ wa kí ìyanu ó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ìgbàgbọ́ wa bó ṣe ń sọ jí lónìí ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kí àdúrà wa kó bẹ̀rẹ̀ sí ní gbà ṣe bẹ́ẹ̀ Ọlọ́run nígbà tí Jésù òde kó bá wa nú ìgbàgbọ́ kò ní forúkọ Ọlọ́run. Hallelujah. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. bẹ́ẹ̀ ni ògo ni fún ọlọ́run ní revival fún iṣẹ́ àmì àti agbára tí ọlọ́run ń lo bàbá revival fún wòlíì Michael Olútáyọ̀ Sàláwù the president Nigeria Center for World Mission CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ a gbàgbọ́ wípé ẹ ti rí ìfọwọ́bà àti ìbùkún ọlọ́run gbà lónìí tó bá rí bẹ́ẹ̀ ẹ pàdé wa lórí ètò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ àǹfààní wà o láti fi ìwé ránṣẹ́ sí wa fún ìbéèrè tàbí àdúrà prayer request àpótí ìfìwéránṣẹ́ wa ní General Post Office Box 221 Dùgbẹ̀ Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 0803-7155837 tàbí 0803-7131836 ìròyìn ayọ̀ rèé o ẹ kúkú darapọ̀ mọ́ wa nínú ìjọ wa kẹ́ ẹ máa bá wa jọ́sìn nítorí bí olóyún ọjọ́ pípẹ́ ṣe ń bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ ni àwọn àgántí ọwọ́ àlábòsùn tí oníṣẹ́ ajé ń rí tajé ṣe oníṣẹ́ ọwọ́ ń bá òde pàdé òṣìṣẹ́ ìjọba ń rí bá ti ṣe nínú ìjọ wa CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ àwọn ètò wa lóṣooṣù rẹ̀ o ìṣòro àwọn ọkùnrin máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday àkọ́kọ́ nínú oṣù bẹ̀rẹ̀ láago 10 alẹ́ the power of Jesus is alive agbára Jésù wà síbẹ̀ ètò àdúrà pọ́nbélé rẹ̀ o èyí máa ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday títí di Friday tó kẹ́yìn oṣù last Wednesday to last Friday every month ní aago 6 àrọ̀lẹ́ lójoojúmọ́ ìpàdé àdúrà méjèèjì yìí máa ń wáyé ní gbọ̀ngàn wa ní CAC Revival Center agbára Jésù wà síbẹ̀ àpáta gàǹgà nílùú Ìbàdàn tó bá di second Friday of every month ìyẹn Friday kejì lóṣooṣù lórí òkè agbára Jésù wà síbẹ̀ Abẹ́òkúta Ìbàdàn expressway orílẹ̀ ìlúgùn Ògùn state níbi tí àdúrà yóò ti máa bọ́ bí ọ̀wàrà òjò bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ lórí òkè yìí bákan náà àkànṣe àdúrà fún àwọn obìnrin máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday tó bá kẹ́yìn oṣù ní dédé agogo 9 òwúrọ̀ dàgò 12 ọ̀sán ẹ wá gbọ́ o gbogbo ènìyàn pátápátá la tún pè sí ìṣòro èyí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Friday kẹta lóṣooṣù third Friday every month bẹ̀rẹ̀ láago 5 ìrọ̀lẹ́ mọ́jú kẹlẹ́lẹ́ ní Nigeria Center for World Mission International Camp of Fire and Miracle City of Salvation Oru Ìjẹ̀bú Ògùn State bàbá wa Prophet Michael Olútáyọ̀ Sàláwù lolúwa máa ń lò títí di ọjọ́ mẹ́jọ tá ò tún máa pàdé lórí ètò yìí má gbàgbé o agbára Jésù wà síbẹ̀. Revival Center tí mo ń lọ yìí Revival Center tí mo ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà. Revival Center tí mo ń lọ yìí Revival Center tí mo ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà. Ọlọ́run àrà lọ́ba tí mo gbójúlé á ṣiṣẹ́ àrà nínú ayé mi torí mo mọ̀ pé ó gbàdúrà. Revival Center tí mo ń lọ yìí Revival Center tí mo ń lọ yìí Ọlọ́run ibẹ̀ ó ń gbàdúrà.